You shouldn't have been Uncle Femi Falana chambers that you will have gone. Because Uncle Falana laid the foundation upon which we are building this lovely postures, which is fight against inhuman activities. Uncle Femi Falana, if directly involved, will be asking you. The question they are asking you is not difficult. Olu Alo, that has been the question we are asking. Whosoever the lawyer is, to be a I am really, really sorry. You've been scammed. Wọ́n ní tí ara ilé ẹni bá ń jẹ kòkòrò mọ́dùmọ́dùn, àìsàn ò ní jẹ́ káwa náà sùn lálẹ́ tá a bá ti sọ fún un nígbà tó ń jẹ. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Olu Alo àti gbogbo àwọn tí wọ́n yí ká tí wọ́n dàbí afọ́jú tó ń mú afọ́jú rìn àti gbogbo ẹ̀yin members ẹ̀ pátá àti lovers ẹ̀ all over the world. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiyamọ. Kí ni mo sọ? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiyamọ. Mo fẹ́ sọ nǹkan kan. Initially I thought that Olu Alo is a perfect gentleman, pé bóyá n tó kàn ṣẹlẹ̀ ni. But that you will go as far as wanting to use Uncle Femi Falana's chambers to stop this movement. Olu Alo, there is a mistake you are making. Yes, education is not a scam. And this time around, you have proved that sentence to be true. Olu Alo, this is not a personal issue between you and I. And as a matter of fact, until when your issue came to my table, mi mọ̀ ẹ́ torí mi ń ṣe ẹni tó ń respect èèyàn because of pé bóyá wọ́n pè ní prophet or pastor. You should have seen that about me. I will respect you wholeheartedly if you are human. If you have spirit of truth and love, I prefer to respect people based on those qualities rather than this rubbish nonsense tẹ́ ń ṣe ní Nigeria. The deal has been done, and there is something you must know. Based on letter to post, èmi ò receive letter yín o, mi receive ẹ, but based on what you posted lórí Facebook inú mi àdùn tó bá lè wojú gbogbo àwọn tó advice ẹni kọ̀ọ̀kan kó máa pè wọ́n ní olórí burúkú àṣírí. Because in all fairness, you shouldn't have been Uncle Femi Falana chambers that you will have gone. Because Uncle Falana laid the foundation upon which we are building this lovely postures, which is fight against inhuman activities. Uncle Femi Falana, if directly involved, will be asking you. The question they are asking you is not difficult. Olu Alo, that has been the question we are asking. Whosoever the lawyer is, to be a I am really, really sorry. You've been scammed. Alàgbà Rotimi Daniel ti fàájà o. Lórí ọ̀rọ̀ Pastor Olu Alo àti ìyàwó wọn. Ẹ rí i pé ní kò pẹ́ ìnìròyìn ọ̀hún jà ràràn káàkiri wípé bàbá Fẹ́mi Falana SAN wípé wọ́n ti dá sọ̀rọ̀ tí ń lọ yìí pé láti chamber wọ́n sì ti fìwé kan ránṣẹ́ sí Rotimi. Tí Rotimi sì ń sọ wípé òun ò gbàwé kankan ò pé àmọ́ òun ríwé kan lórí péèjì Prophet Olu Alo wípé kó òun jáwọ́ kúrò nínú gbogbo àwọn ọ̀rọ̀ tóun sọ àwọn kò bá kùn gbé ọ̀rọ̀ pé kó òun jáwọ́ ń bẹ̀ pátápátá kó òun sì lọ sọ́wọ́ agbẹ́jẹ́mọ́wọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sùn ló ní wọ́n ti fi kàn òun cyberbullying cybertalking lónírúurú àmọ́ nígbà tí alàgbà Rotimi Daniel tó fi jáde ṣe ló ń jábọ́ bẹ́ẹ̀ náà ló ń ré bọ̀rọ̀ ẹ̀yin èèyàn mi fọ́nrán mo gbé wáyé fọ́nrán òun oògùn ara bí ti ń wò mọ́ ẹ̀dá kan dábàá ẹ̀ súnmọ́ bẹ́ẹ̀ bá wọn nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́tí wọn á fetí gbéyàwó ọ̀rọ̀ tó rọrọ̀ ti ń gbẹnu tán báyìí ó ti ń lékè ńkà
bẹ́ẹ̀ náà ló ń pakasọ ìkànnì Àdàbà tẹlifíṣàn lẹ́balẹ̀ sí bàgẹ́ níbi tá ti mọ̀ wá fún yín àwọn ìròyìn yàjó àwọn ìròyìn ajá àbalẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí náà lẹ́tì láǹfààní láti máa gbọ́ fún gbogbo ẹ̀yọ́jú tuntun ẹ̀pẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ ní tẹ́ ò tí follow abẹ́ ò tí subscribe ẹ má gbàgbé láti bá ń tẹ follow button tàbí subscribe button tí ń bẹ nísàlẹ̀ fọ́nrán yàgò kélébé kan náà bẹ́ẹ̀ notification bell ni wọ́n pè ìyún gẹ́gẹ́ náà màtá yín lólobó ní gbogbo kúùgbà tàbá ti ń ju fọ́nrán sórí ìlàyé ó yá ẹ̀ ń sọ níbẹ̀. Àdàbà ọ̀nà ni à ń sùn gbẹ́ iná ń jó ẹyẹlé gbéra ńlẹ̀ Àdàbà online tv òkè láwà téńté. wọ́n ní tí aráalé ẹni bá ń jẹ kòkòrò mọ́dùmọ́dùn àìsàn ò ní jẹ́ káwa náà sùn lálẹ́ tá a bá ti sọ fún un nígbà tó ń jẹ. bẹ́ẹ̀ lọ̀rọ̀ Olu Alo àti gbogbo àwọn tí wọ́n yí ká tí wọ́n dàbí afọ́jú tó ń mú afọ́jú rìn àti gbogbo ẹ̀yin members ẹ̀ pátá àti lovers ẹ̀ all over the world. pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiyamọ. kí ni mo sọ? ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiyamọ. mo fẹ́ sọ nǹkan kan. Initially I thought that Olu Alo is a perfect gentleman pé bóyá n tó kàn ṣẹlẹ̀ ni. But that you will go as far as wanting to use Uncle Femi Falana's chambers to stop this movement. Olu Alo, there is a mistake you are making. Yes, education is not a scam. And this time around, you have proved that sentence to be true. Olu Alo, this is not a personal issue between you and I. And as a matter of fact, until when your issue came to my table, mi mọ̀ ẹ́ torí mi ń ṣe ẹni tó ń respect èèyàn because of pé bóyá wọ́n pè ní prophet or pastor. You should have seen that about me. I will respect you wholeheartedly if you are human. If you have spirit of truth and love, I prefer to respect people based on those qualities rather than this rubbish nonsense tension in Nigeria. The deal has been done, and there is something you must know. Based on letter to post, èmi ò receive letter yìí o, mi receive it. But based on what you posted lórí Facebook, inú mi àdùn tó bá lè wojú gbogbo àwọn tó advice ẹni kọ̀ọ̀kan kó má pè wọ́n ní olórí burúkú àṣírí. Because in all fairness, it shouldn't have been Uncle Femi Falana chambers that you will have gone. Because Uncle Falana laid the foundation upon which we are building this lovely postures, which is fight against inhuman activities. Uncle Femi Falana, if directly involved, will be asking you. The question they are asking you is not difficult. Olu Alo ibo ni ìyàwó àtàwọn ọmọ wa. That has been the question we are asking. Whosoever the lawyer is, tó bẹ́ẹ̀ kọ eléyìí, I am really sorry. You've been scammed. Ṣé UK lẹ ti fẹ́ serve mi ni? Ṣé US tí mo wà yìí ni? Àbí Canada tí mo ti kúrò? You will pick one. Wà wá wá sí jurisdiction níbi tí mo wà tó bá ti mọ bẹ̀. Wà serve mi. Ẹ máa wá sí ìlú bí tí ẹ bá mọ̀ pé mo wà ká wá jọ fa ìjà yẹn kó tó ra kí wọ́n máa wá sọ fún ẹ wípé question tárákùnrin yìí ń béèrè. It's all about the whereabouts of your wife and children. Plus, I have evidences to show that I have few family members àti close friends tí wọ́n bá mi sọ̀rọ̀ wípé because of the platform wọ́n dẹ̀ mọ̀ pé mi ì gba owó mi ì ṣe ẹni tó máa gbàbọ̀dé fún wọn. You must always know that pé kí n máa bá wọn béèrè pé bo ni ọmọ àwọn wà, ibo ni ẹbí àwọn wà, ibo ni ọ̀rẹ́ àwọn wà, only for me to even find out. Only for me to find out that Ìyábọ̀ Yẹ́misí Òbẹ́tà ń sọ àṣé mo mọ̀ mi ní ìtọ́ já sí wípé ara mi gan ni só ti ń rùn. Ó wá lórí láyà ó tún wá lọ sí legal form. Màá wá sọ fún ẹ wípé as group of friends we will still be able to petition you
ìjà ń bọ̀ ìjà ò tí ì dé Olu Alo. Ok, ó jẹ gbèsè kan ó ṣe kinní kan ṣé ká máa sọ fáwọn èèyàn àwọn nǹkan tó rà ní àwọn nǹkan tó ní as against gbèsè tó ló jẹ pé mo jẹ gbèsè 1 billion ṣe tó bá fi yàn ṣe. There is nobody, not even me, that has said that ó lo Ìyábọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ fún nǹkan kan. Aṣeburúkú okó aráfu ló jẹ́ kó sọ yẹn. We never said that. Tó o bá sọ pé mo sọ bẹ́ẹ̀ mú evidence ẹ̀ jáde because you said you are filing for defamation of character, cyber stalking, cyber bullying and everything. Òfin tẹ́ gbé wá sí Nàìjíríà káwọn ọmọ Nàìjíríà má bàa lè sọ̀rọ̀ mọ́. But some of us are resolute on this path of truth. Wàá mú evidence yẹn jáde because even if you now come to my jurisdiction to sue me, lẹ́yìn ìgbà tó o bá rí evidence yẹn gbé jáde èmi gá wá sue ẹ. Because tẹ bá rò wípé Rotimi Daniels Foundation ń bá yín ṣeré ẹ gbàgbé. Inú mi dẹ́dùn pé ẹ ti mọ̀ pé mi ní gbowó láti fi gbá kan bọ̀ kan nú ìjọ tí n bá ṣe torí owó àníkẹ́lẹ́dùnmarè mọ̀ mú mi lọ. Now to all your members, mo rí kọ́mẹ́ǹtì àwọn afọ́fúngbẹ́mi, even learned people under that post. Yes, teach that boy a lesson. Yes, that is what is required. Olórí burúkú àṣìírí ní gbogbo yín. Wọ́n ń torí ọ̀jà yín jà, ọ̀jà náà ń jà lẹ́yìn kùlé, wọ́n ń gba ọ̀rọ̀ máa di ẹ lọ́wọ́ kú, ó ní wọn jẹ́ kó ń rákìtàn lọ jẹun. Is it my direct biological sister I'm fighting for? Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ wà lọ́ndà Olu Alo. Irú ìdààmú tó dé bá ìyá Ìyábọ̀ yóò mọ̀ gbéra nílọ́pọ̀ ọgbọ̀n nílọ́pọ̀ ogójì yóò mọ̀ bá yín ẹ mọ̀ gbé ọmọ sọnù. Wọ́n ní ẹ ọlọ́mọdé rí nǹkan gbé sọnù bí ò ṣe bí ọmọ gangan ní gbogbo yóò mọ̀ gbé sọnù. If you people will not stand up and call a spade a spade, how could we be this wicked in this generation? And torí pé kì í ṣe yín ló ṣẹlẹ̀ sí, yet tó bá jẹ́ yín ló ṣẹlẹ̀ sí ẹ máa wá pariwo pé káwọn èèyàn dìde fún yín. How can we still look at the mirror and call ourselves human beings? Is this how hatred and self-centeredness, is this where they have led us? Then you cannot even sit and say, what if this Ìyábọ̀ is in danger? What if that one may ever ti di ọmọ lọ́mọ? What happened? What were the things she went through? Kó tó di pé bóyá nǹkan kan tó ṣẹlẹ̀ máa ó ṣẹlẹ̀. If there is anything that is wrong with her, you people are not so, you are not human at all. How could God ò lè gbàdúrà yín àná ti fi hàn pé yín tó bá fi lè mú sá lọ bá lọ́yà lágbára ju Ọlọ́run Olu Alo lọ nìyẹn náà. That is what it means. Bring on the fight. Awikoko and all the Faja Nation members, we are ready for you, both home and abroad. Wà ló ṣerú ẹ̀ mọ́. Bring on the fight. If there is anybody tó ń sọ fún ẹ wípé máa fò máa nìṣó wípé ò ní provide ọmọ yẹn, it is still the same thing we are saying. And we are not wrong to say it. We are not wrong to be demanding the whereabouts of Ìyábọ̀ Yẹmisí Òbí. Wàá wá jáde sà. And to all you members, eléyìí tá a sọ nípa yín nínú fídíò yìí, àrò ti rọ̀ mọ́ ẹ mọ̀ sunkún lórí ọmọ. Tẹ́ ẹ bá ti lè sòótọ́, ẹ ní rí bá ti ṣe ẹ̀ ní rọ́gbọ̀n náà gbígbà, ẹ ní láyọ̀ lórí ọmọ. Ẹkún tí ìyá Ìyábọ̀ sun, ipò tí wọ́n wà báyìí yóò mọ̀ jẹ́ ti yín àti jù bẹ́ẹ̀ lọ. Orúkọ tèmi ò yí padà. Anírinláyà bí ìgbọ̀n Awikoko lójú ọlọ́rọ̀ tí bá bọ́ lọ́rọ̀ bá gbọ́ kí ló fẹ́ fi mí ṣe ni. Ó dìgbà náà ire o. Ẹ rí eléyìí ọ̀sẹ̀ àtúndè ni kò sí rúdè tó bá lè wà ọ̀nlàlà lójú oorun pọ̀ ń jẹun ni o òun bóbìnrin sùn lójú oorun ni ẹlòmíì ò tẹ́ mọ̀ pé kóun mọ bóbìnrin sùn lójú oorun wọ́n fi ń gbá sìkí èèyàn ni wọ́n fi bó o ti ní tẹ́lẹ̀ òun tọ̀ òun ò ní padà ní mọ́ bó o sì tí ní ọmọ ilé ni òun tọ̀ òun ò ní bá nǹkan burúkú ni ọ̀sẹ̀ àtúndè ni tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀ ẹ̀ ń forí kó jàǹkáwọ̀ ni ẹ̀ ń rìn lọ ibì kan nǹkan kan kọ́ yín lórí ni ẹ̀ ń sùn nínú ilé ẹ̀rù ń bà yín ẹ̀ ń gbóhùn èèyàn tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀ ògùn ti ṣẹ́ nílé ayé yín ṣe rí eléyìí ìpara àánú ni kò síbi tó o bá dé ayé ọmọ láàánú rẹ ni ẹlòmíì owó ọ̀sùnsùnsùn pa àánú rẹ sì ń ṣe òun nítorí ọba fẹ́ lọ béèrè bóbìnrin ń lo ọkọ rẹ̀ ó mọ̀ sí dáadáa sí nǹkan àánú ni ṣe wá rí eléyìí ọ̀sẹ̀ ṣe ní kó kú ni dèdè tó bá rò náà ni kò sí nǹkan kan kò bá lọ́kọ̀ ní ọ̀pọ̀ bó bá ti ń wẹ̀ ní ọ̀pọ̀ àwọn náà
kò bá ní kinní kan gbogbo tó bá ṣàtìrò sí ọ kìí ṣe pé olówó ni mí mo ti ní tán kọ́ o ti ní tán kọ́ bó ṣe rẹ́mi gúngùn lórí ayé rẹ ni tò èèyàn máa fi nǹkan jà èèyàn máa ní nǹkan ìjà ńlẹ̀ ni èyí ó fi nǹkan jà bí ìgbà téèyàn ní mọ́tàgbà mọ́lẹ̀ níjó ní inú wọn wọlé pásítọ̀ kan wọ́n yìn mọ́ gbàràrà ìbọn ọ̀ràn àwọn sì ti fojú pé pásítọ̀ ni tí wọ́n rò tí wọ́n fi lọ́ọ́ bá nu pé pásítọ̀ òkè pásítọ̀ bò má jìra o wọ́n sì yìn mọ́ ìbọn ọ̀ràn ẹ wálé ayé ká lè rí ilé ayé gbé kò sí tí ò sóògùn rẹ̀ gbogbo tó bá ti fẹ́ kó pè mí ìlú Ọ̀yọ́ Aláàfin mọ wà pè mí sórí nọ́mbà mi 08059856632 08059856632 àràgbé ní ilé ayé béèyàn bá ráyé gbé wọn ò ní jẹ́ ó gbé o gbogbo èèyàn kì í sì mọ́ lógo wọn ó rògo fáwọn kan ni o gbọ́rọ̀ ṣe rí nù.